ba feledumare oba ajoke aye oba asake orun e ka obo sori eto mi eto yin eto wa eto ero okan awon osere alejo mi kini oluwa toyin omo bayegun ti gbogbo yin mo si Woliarole e ka obo sori eto wa e ba wa ki awon ara ile so ruko mi boy so ni bayegun lo atoyin mo je omo bibi ilu Ondo State boya mi wa lati Ekiti Ikole mo je osere mo je alawada kini mo tu je mo je okunrin ye se ri mo je onirungbon mo ti help eyan gan Wizkid Davido even beyan se mo ko awon lyrics but mo ni mi fe so for personal to run awon mama dupe arole kini ero nipa awon osere ti e pe won kan ma de si ise theater mo se pe bi awon ti kokko lo si ile eko kan to ti lo kon kan nipa theater bi won ti ni imo kan wa ko de wa lawon je osere theater ki le ero sawon ko beyan bawo le se ri lara yin mi feel pe inu ise teyan ba nse keyan lati ko si ati lati mo si o wa very important e pe ise theater o ti wa adulterated kini ti ma adulterated I amulu ma lati wo pele ori ofe wa gba won yan ko de ah o de ti popular ti but even tori ofe ba wa there is a place to learn mama pe alejo mi keji e ka bo sere eto wa e ba wa ka won ara le gbogbo ara le akin o akudede wo yi o ehn Shaba yin dada la trust e se ninu ise ta se awon ti won ti je olokiki yala boya oludari ni abi pe awon ton ni ise gangan eyin awon producers so mo ri eyan wu lati so pe awon eleyi e je ka mu nkan ton se je ka mu lo pupo ninu awon eyan ton ti ga ton ti ni okiki won sise de be na ni so to ba ko yan jo pa won na fe kan won leko o wa sasa ni ke to le ri eni ti to ti lokiki to ti mo nkan ti o wa ko yan jo lai je pe ohun gan na ti pass through level yen emi o ti ri sa bo fi everybody lo ni nkan lati teach won ti so even gan le mai ti se mo pe elo awon kan wa ndi se won ti lokiki ben won ti loruko bo won ni eko to le ko yan so a ti e gbodo fi okiki a to ruko gan wo elomi wa to je pe over the years to ti gather experience to ba de pass e fe to elomi gan awon lokiki mi wa awon lo nkose lowo awon ti olokiki beni won de mu nkan ton ko won lo so I think anybody to ba ti gather experience to de ni pe okay o because o mo nkan to ma colored eni gan to ma help ise so I think is kyan gbogbo asa ni attitude lati fe learn one way or the other tori ero okan awon se la wa mo release e fun e esu Ah! Hey! Emi hey! Ah, ni loot yo go. Ami. Just. Exactly. Ami. Eto gbadura to. Ah. So kilo be oge. What is up economy la won fe fun wa. Awon fun wa premium. Premium ti da be. To ba ti wa ni jo mi, won ma fun wa ni premium. Won ma ti Oluwa en se tarif. E se gan ti e wa. E je ki soro bi woli mi pe oro jade ase tele. Ni wo yi ose to nbo. Layo la ma pade emi omo yi ona pe mi ko ba ngbo pa ni mo nti pe ire o ire kabiti o dawo